Hey there, welcome to the Gist Unplugged TV Live. On the Gist today, Sunday Igboho asked for forgiveness from Oni of Ife after insulting him. Let's check out details. Mo fẹ́ ṣe fídíò fún tẹ́lẹ̀ mọ̀kàn tó rò pé àwọn tó bá mi sọ̀rọ̀ ni ìwọ́n tó yẹ pé ohun tí Buhari ṣe fún ẹ Aláàfin ló yẹ kó jẹ sàárà àwọn tó jẹ yẹn bọ̀ ǹgbà tó tí Buhari ti lè pè ẹ́ ǹgbà tó dọ́dọ̀ Buhari ó yẹ kó lè sòdodo fún Buhari dìde fún lórí àga ni ẹrú jìnnìjìnnì mi ti mú Buhari yẹn ó dìde fún lórí àga tí ó ṣẹlẹ̀ rí. Yoruba rights activist Chief Sunday Adeyemo, also known as Sunday Igboho, has asked for forgiveness from the Oni of Ife, Oba Adeyeye Ogunwusi, for alleging the monarch failed the Yoruba nation during his recent visit to President Muhammadu Buhari. Igboho, in a virtual meeting tagged Town Hall with Yoruba in Diaspora, said the Oni of Ife disappointed the Yoruba people for not telling Buhari the truth about herdsmen killings in the southwest when they met. But in a viral video on Wednesday, Sunday Igboho said he had spoken with the monarch on the phone and begged him for forgiveness. Igboho, who denied insulting the monarch, said he did not insult the Oni of Ife. Well, guys, let's quickly check out what Sunday Igboho said about the Oni of Ife. So wọ́n ní mo sọ̀rọ̀ sí bàbá wa Oni of Ife, èmi àti bàbá wa Oni of Ife àti bàbá mi Olúgbọ́n àti sọ̀rọ̀ lórí fóònù. Bàbá dẹ̀ lóhun ti bó ṣe yẹ kó rí èyàn ní bú ọba lẹ́yìn kó déwájú ẹ̀ kó ní mo bú. Ọmọ Yorùbá ni nínú àṣà Yorùbá. Ìran Yorùbá ò gbà ká mọ bú àwọn bàbá wa ṣùgbọ́n bọ́rọ̀ yẹn ṣe ká mi lára ló fa àwọn ló gbé mi lórí ọ̀rọ̀ yẹn bó ṣe ká mi lára ni mo ṣe sọ̀rọ̀ yẹn láti sọ bẹ́ẹ̀ kéde ṣe bàbá wọn nìkan ni mo fi bá wí pé gbogbo àwọn bàbá wa wọn ṣe dáadáa sẹ́mọ̀ pé tẹ́yìn bá ń sọ̀rọ̀ tọ́rọ̀ bá ń lọ àwọn lè gbéyàn tọ́rọ̀ bá ń lọ kéde ṣe bàbá wọn nìkan mo fi bá wí gbogbo àwọn bàbá wa mo ní ẹni bá wo fídíò yẹn mo lẹ́rìí pé tí wọ́n bá dé Àbújá ọ̀tọ̀ nìkan tó máa lọ ń sọ ń bẹ̀ kì í sọ̀rọ̀ wa wọ́n máa lọ ń tà á fún Fúlàní ni. So ọ̀rọ̀ bàbá àtọmọ ni mi àti bàbá wọn ni àtijọ́ sọ̀rọ̀ àti bàbá Olúgbọ́n so mi ò bú bàbá mi ò ní tó bá dẹ̀ jẹ́ tó bá dẹ̀ dàbí pé mo bú wọn so ti èsì kí bàbá wa dáríjì mi ẹ jọ̀ọ́ gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi ẹ jẹ́ ká jí gìrì lórí ọ̀rọ̀ Yorùbá lórí ọ̀rọ̀ orílẹ̀-èdè àbí orí ọ̀rọ̀ ilẹ̀ wa ẹ jẹ́ kó múmú ẹ jẹ́ káwọn fámìlì wọ́n múmú láyà wa pípa kidnap gbogbo tó ń ṣe yìí ó ti tó ẹ jẹ́ ká gbogbo ọjọ́ parapọ̀ kájọ jàjà ẹ má jẹ́ ká dìtẹ̀ ẹ má jẹ́ ká tẹ̀lé àwọn olóṣèlú yẹn wọ́n dẹ̀ ń pariwo wọ́n ní bàbá wọn ní wọ́n ti lọ gbó ohun tó àwọn tẹ́ bá wo fídíò yẹn ohun tó bá débi ọ̀rọ̀ yẹn ní pé àwọn kan ń gbé oríṣiríṣi ń sọ ẹ rí i pé bàbá wa Oni wọ́n ti lọ gba owó fún Sunday Igboho l'Abuja wọ́n ti lọ soríṣi wọ́n ti lọ gbó lọ́wọ́ Buhari kìíní kan la bá débi ọ̀rọ̀ yẹn ẹ ti understand bàbá mi Oni gẹ́gẹ́ mọ̀ pé mi gba 10 kọ́bọ̀ píìnì báyìí lọ́wọ́ àwọn ntọ́lọ́hún gbogbo nǹkan tí mò ń ṣe pé ojú ọ̀gbọ́dọ̀ ti Yorùbá wọ́n gbọ́dọ̀ pé àwọn bàbá náà gbọ́dọ̀ mọ̀ pé àwọn náà ní àwọn ọmọ akin àwọn Fúlàní gbọ́dọ̀ mọ̀ pé àwọn ọmọ akin ń bẹ káàkiri ilẹ̀ Yorùbá ṣé Sunday Igboho nìkan alágbára èmi tún kéré náà alágbára tí ń bẹ ilẹ̀ Yorùbá náà alágbára ń bẹ lẹ́kọ̀ọ́ wọ́n ń bẹ lọ́sùn tó ń strong jù mí lọ gan wọ́n ń bẹ níbàdàn yìí gan wọ́n ń bẹ káàkiri tó ń strong so but kálukú ẹ̀rù náà ní ba gbogbo àwa tájọ jẹ́ pé kíní bọ́ ẹnìkan náà ní ọkọ̀kọ́ bàbá mi á sọ pé ẹnìkan lọ́kọ́kọ́ dé Ghana torí pé Ghana dùn gbogbo ẹ jẹ́ ká jọ sọ́wọ́sowọ́pọ̀ ẹ má jẹ́ ká bínú ara ẹ má jẹ́ ká sọ̀rọ̀ tí ò dá síra wa ẹ má jẹ́ ká discourage ara wa ẹ jẹ́ ká jọ dìde ní ká jọ gbọ̀n yà yínú àwa nìyà ń jẹ ẹ jẹ́ ká náà rántí pé àwa náà bímọ àwa náà ti ń bímọ ń sìn ẹ jẹ́ ká fi ń parí lẹ̀ fún àwọn ọmọ tá a bá bí ṣé káwọn ọmọ táwọn náà bá tún bí kí ọ̀tá àwọn ọmọ tiwa kọ́ ọmọ solóso ni ṣé kọ́tà àwọn ọmọ tiwa náà tó mọ̀ sí ẹ̀rán dáradára kiri ni kọ́dà gbogbo àwọn ọmọ kàwé wọn ò ríṣẹ́ ẹ wá sọ wá di pé ẹni tí ò ní tọrọ kọ́bọ̀ lápò tó gbéra láti Benin ẹwọ tán gbogbo oríṣi ojú gbogbo títì wa kò sí security ẹlòmíín bẹnu ọkọ̀ tó yẹ pé ọyáwó ọkọ̀ tó fi ọkọ̀ tí ń lọ sí Èkó ni wọ́n kidnap ẹnu gbó mẹ́ẹ̀ wọ́n ní kọ́ mọ́ lọ sàn yé báyìí àwọn Fúlàní yẹn máa wà wọnú gbó lọ wọ́n ní dandan ẹ tí ọba rò sàn bá sùn tí ọba ṣe wọ́n padànù gbogbo orú nǹkan báyìí kò wá òkè mo fẹ́ kí gbogbo ẹ̀yin bàbá wa káàkiri gbogbo ilẹ̀ Yorùbá gbogbo tí gbogbo Yorùbá bá wà ẹ jẹ́ kájọ parapọ̀ kájọ jàjà òmìnira yìí ni kọ́lọ́n dẹ̀ gbé wa kó gbé Yorùbá délẹ̀ lérí kọ́lọ́n gbalẹ̀ Yorùbá fún wa kó gbalẹ̀ Yorùbá fún wa lọ́wọ́ àwọn tí ń gbé wa pa lọ́wọ́ àwọn tí ń dà wá láàmú yìí kó gbà lọ́wọ́ àwọn Fúlàní agbénipa yìí ẹ dákun mo bẹ̀ wá ẹ dákun tó lórí ọ̀rọ̀ bàbá wọn ni èmi àti bàbá mi Oni àti sọ̀rọ̀ àti bàbá Olúgbọ́n ẹ lọ pè wọn kẹ́ wádìí èmi àti wọn ti sọ̀rọ̀ tó ti yé sì kéde sí bàbá nìkan ni mò ń bá wí mo fi ń bá gbogbo àwọn ọba wa kó lè jí gìrì so àwọn ló gbé mi débi ọ̀rọ̀ yẹn àwọn ló gbé mi débẹ̀ yẹn so mo fi ń ta wọ́n jí ni pé kí wọ́n support wa mi ì dẹ̀ gba 10 kọ́bọ̀ kò sí ọba kankan tó ní mo gba 10 kọ́bọ̀ lọ́wọ́ òun ọba tó bá dẹ̀ ni mo gbọ́ lọ́hùn kó sọ fún mi
so ìdí nìyẹn ẹ dákun gbogbo àwọn Yorùbá jẹ́ ká pa ọ̀pọ̀ so bàbá wọ ni mo rọ̀ yín mo bẹ̀ yín mo fi orí adé bẹ̀ yín ẹnu mi ò gbà láti sọ̀rọ̀ burúkú sí yín torí pé inú àṣà Yorùbá kò sí ẹni tí wọ́n bí ire tó máa sọ wípé ti bàbá òun ò ní da tàbí orí bàbá òun ò pé so mo fi orí adé bẹ̀ yín lórí ọ̀rọ̀ yẹn àwọn ló gbé mi débẹ̀ ẹ ṣé mo dúpẹ́. ẹ̀yin bàbá wa àtẹ̀yin mọ̀mọ́ mi àtẹ̀yin àǹtí mi ẹ̀gbọ́n mi tẹ wà ní gbogbo ilẹ̀ Yorùbá káàkiri àti gbogbo ilẹ̀ kóòtù òjíire pátápátá àti lókè òkun tẹjọ́ ọmọ Yorùbá tẹ̀ ń jà káàkiri kí kọ́lọ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá lè dá lórí gbogbo ọ̀rọ̀ tó ń lọ lọ́tún lọ́sì ni mo sáré fi fẹ́ sọ̀rọ̀ jáde báyìí torí pé kọ́sọ̀ Yorùbá ní ẹnu ọmọ ò gba ìyá pàdé mọ́ but ọ̀rọ̀ yẹn bó ṣe ń ká mi lára èmi ni mò ń wọnú gbóyè kiri ni mo rí àwọn kan tí ń ṣẹlẹ̀ ló dẹ̀ fi ń ká èmi lára èyí náà wò ó sìn ẹwù náà ṣe pa ká tó kan Dr. Aborode ẹwù yẹn tó ti padà nù Saheed Barapa yìí náà ti pọkọ lóyún wọ́n pa kábíyèsí Ifọ̀n gbogbo ọba ilẹ̀ Yorùbá káàrọ̀ òjìrì wọn ò gbégbèsè kankan lórí ẹ̀ gbogbo orúkọ báyìí ọmọ máa dùn yẹn ẹ wo ya wọn pa Dr. Aborode ìlàmì broda mi ni. ẹ̀yin bàbá wa àtẹ̀yin mọ̀mọ́ mi àtẹ̀yin àǹtí mi ẹ̀gbọ́n mi tẹ wà ní gbogbo ilẹ̀ Yorùbá káàkiri àti gbogbo ilẹ̀ kóòtù òjíire pátápátá àti lókè òkun tẹjọ́ ọmọ Yorùbá tẹ̀ ń jà káàkiri kí kọ́lọ́ jẹ́ kí ilẹ̀ Yorùbá lè dá lórí gbogbo ọ̀rọ̀ tó ń lọ lọ́tún lọ́sì ni mo sáré fi fẹ́ sọ̀rọ̀ jáde báyìí torí pé kọ́sọ̀ Yorùbá ní ẹnu ọmọ ò gba ìyá pàdé mọ́ but ọ̀rọ̀ yẹn bó ṣe ń ká mi lára èmi ni mò ń wọnú gbóyè kiri ni mo rí àwọn kan tí ń ṣẹlẹ̀ ló dẹ̀ fi ń ká èmi lára èyí náà wò ó sìn ẹwù náà ṣe pa ká tó kan Dr. Aborode ẹwù yẹn tó ti padà nù Saheed Barapa yìí náà ti pọkọ lóyún wọ́n pa kábíyèsí Ifọ̀n gbogbo ọba ilẹ̀ Yorùbá káàrọ̀ òjìrì wọn ò gbégbèsè kankan lórí ẹ̀ gbogbo orúkọ báyìí ọmọ máa dùn yẹn ẹ wo ya wọ́n pa Dr. Aborode ìlàmì broda mi ni làmì ní bẹ lójú rẹ̀ ó yẹ kí ẹ̀yin tẹ́ jẹ́ bàbá wa tẹ́ jẹ́ gbọ́n wa tẹ́ ń kálukú kẹ́ ń sọ̀rọ̀ tẹ́ ń bú mi ó yẹ kí ẹ̀jẹ̀ lè rùn lára ẹjọ́ pé original ọmọ Yorùbá ni ẹ jẹ́ kẹ́jẹ́ ẹ pìtì ẹ ṣàánú Yorùbá ẹ ṣàánú wa àlàáfíà ò sílẹ̀ Yorùbá rárá àlàáfíà ò sílẹ̀ Yorùbá kò sálàáfíà lẹ̀ Yorùbá wọ́n kẹ́ ń pa wá káàkiri wọ́n ń jí wa gbé wọ́n ń gba ránṣọ̀ lórí ilẹ̀ bàbá wa gbogbo nǹkan tó ń dùn mí lọ́kàn nílé yẹn. Please let us know what you think about this story. We'll definitely bring you more about what's going on with Sunday Igboho and, of course, his confrontation with the headsman. Remember to like and subscribe to Plug TV Live before you go.